kí n máa kí gbogbo ọmọ kóòtù òjíire bí pẹ̀tún kù dédé àkókò yìí níbikíbi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ mi àrílùmọ́ bí owó ọ̀rọ̀ yín ló tún dé yóò tún so lówó ẹ̀ ní mọ̀sọ̀mọ̀sọ àkàndá ọ̀rọ̀ Awíkonko ló kọ́ mi àjàó àrò Awíkonko asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́gun bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ó ṣe mo tó kí nínú ilé yìí tí kú tó fòtarùn kọ́mọ gbẹ́nù gbẹ́wò wá kí tòun wo tọ́ wọn wọlé kó wá bá gbogbo wa. a kú bẹ̀rẹ̀ sí mi òpin ọ̀sẹ̀ òní lọ́jọ́ Jímọ̀ olóyin òní lọ́jọ́ Jímọ̀ oníṣúgà bí oyin bí adùn kì í tán lé oyin bí adùn òní tán lẹ́ẹ̀dẹ̀ yín ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní dé sàkánì wa kò ní dé tí náà ntítí gbọ́ ntójú rí làní ká tún búra wa gbọ́ torí pé ẹni tí ò sí ń bẹ̀ kò lè mọ bó lọ́hún ṣe rí agbada tọkatánú tó fìdí gbaná òun ló lè ròyìn Yorùbá lọ wọ́n bọ̀ wọ́n ní èrò ọ̀nà ni ó ròyìn ọkà tó gbó ẹni tá a nà báyìí lára ń ta lórí àwọn ọmọ tí wọ́n kó nípa ìyáká wọnú igbó lọ ọmọ 39 ṣé gbàgbé ó ti lé lọ́jọ́ 10 dáadáa tán ti kó àwọn ọmọ yìí ẹ̀wù kan ṣoṣo náà ló wà lọ́rùn wọn láì kìí ṣe wúrẹ́ iléèwé 3 wọn ti kọ́ mọ yúnífọ̀mù oríṣi mẹ́tẹ̀ẹ̀ta náà lè máa rí níbi táìtù program mi yìí yúnífọ̀mù lásán ló ṣe wà lọ́rùn wọn wọ́n tẹ aṣọ sílẹ̀ fún wọn kán fi sùn lábẹ́ igi principal wọn sọ̀rọ̀ ọbẹ̀ gómìnà Ṣèyí Makinde ọbẹ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé kí wọ́n dákun torí Ọlọ́run kí wọ́n negotiate pẹ̀lú àwọn èèyàn yìí kí wọ́n lè fà wọ́n lọ́rùn lẹ̀ ẹ dákun gbọ́wọ́ yín ọ̀bá bísì ẹ bá mi share program yẹn ẹ jẹ́ kó dé ọ̀dọ̀ àwọn olórí wa kó dé ọ̀dọ̀ àwọn aṣíwájú wa bóyá bá a bá wọn sọ̀rọ̀ bóyá ajẹ́dùn wọn bóyá bá a bá wí fún wọn ajẹ́kú sí wọn lákìnyẹmí ara sọ̀rọ̀ pé bẹ́ẹ̀ ni ṣe kì í jẹ́ ká mọjọ́ tàbí kú ọ̀padà kú bí ti rí náà ní ṣe rí kì í jẹ́ ká mọjọ́ tọ̀rọ̀ padà wúlò àrídájú ń bẹ páwọn olóṣèlú ń wètò wa àwọn alágbára ńlẹ̀ yìí wọ́n ń wo àkàndá ọ̀rọ̀ Awíkonko tètè ọ̀sọ́kọ́ bí nǹkan bá ṣẹlẹ̀ bá a bá wí tán bá gbé gbèsè ó túmọ̀ sí pé wọ́n ń gbọ́ tàbí kẹ́ni tí ó gbọ́ tàbí kẹ́ni tó súnmọ́ wọn ó gbọ́ kó wí fún wọn káròdì má sọ kárò sọmọ́dì kídìí ọ̀sàmọ́ ti gbófò èyí ò wù kọ́ jẹ́ ń bẹ̀ wọ́n wí fún wọn ní o wọ́n gbọ́ fúnra wọn ní o kí wọ́n sá gbọ́ ń tọ́jà jù ń bẹ̀ náà ni kí wọ́n gbọ́ ẹ mọ́ bìnrin bá mi pín program yẹn dákun make una help me share the program God bless you sir God bless you ma God bless you my wonderful family ẹ bá ń pín ẹ bá ń pín ẹ bá ń pín. mo ti dágbére fẹsẹ̀ mo ti dòmìnira àti ìka mi yẹ o ìdè mi já o ti já o mo mà ti dágbére God bless you Madam Yeti Mercy mo mà ti dágbére fẹsẹ̀ o mo sá tiẹ̀ ti dòmìnira
àti ìka mi yẹ̀ o ìdè mi já ó ti já o kọ orúkọ Jésù kọ orúkọ mi sókè kọ orúkọ dádì kọ orúkọ mi mo gègé wúrà kò sí kọ orúkọ mi sókè àti ìka mi yẹ̀ o ìdè mi já ó ti já o mo ti dágbére fẹsẹ̀ mo ti dòmìnira àti ìka mi yẹ̀ o ìdè mi já ó ti já o mo ti dágbére fẹsẹ̀ mo sá ti dòmìnira àti ìka mi yẹ̀ o ìdè mi já ó ti já o kọ orúkọ Jésù kọ orúkọ mi sókè kọ orúkọ Jésù kọ orúkọ mi mo gègé wúrà kò sí kọ orúkọ mi sókè àti ìka mi yẹ̀ o ìdè mi já ó ti já o. mo kí gbogbo ọmọ káàárọ̀ oòjíire pé káàbọ̀ o bẹ́ẹ̀ ṣe ń wọlé àkàndùn ní mú yín lọ́wọ́ ẹ dákun ẹ bá pín prógráàmù yìí a fẹ́ kó dọ́dọ̀ àwọn olórí wa kó sì dọ́dọ̀ àwọn aṣíwájú wa pẹ̀lú àwọn tí wọ́n ń ṣèjọba lórí wa torí pé bára kan ní bára òdun ní alára ló lè fíìlì ẹ̀ ìyẹn túmọ̀ sí pé ohun tí bá ń ṣẹlẹ̀ ẹni tí ń ṣẹlẹ̀ sí àmì sir God bless you sir Mr. Bọ́lárìnwá Julius Ọlárìnwájú mi ní wáyé tì sir ẹni tí ń ṣẹlẹ̀ sí ló lè mọ̀ kì í ṣe ẹni tí nǹkan ò ṣẹlẹ̀ sí àwọn ọmọ yẹn látọjọ́ tán ti kó wọn yúnífọ́ọ̀mù kan ṣoṣo tó wà lọ́rùn wọn ńjọ́ náà ló wà lọ́rùn wọn principal wà láàrin wọn o pẹ̀lú àwọn tíṣà míì abiyamọ kan òun náà wà láàrin ẹni tó gbọ́ ọmọ ọdún méjì sẹ́yìn gbogbo wọn ti sán ojú ti wú omijé ti kúrò lójú wọn bí wọ́n bá láwọn fẹ́ sunkún gan kò sómi lójúmọ́ àṣẹ lóòótọ́ ni pé bí ọ̀rọ̀ bá kọjá ẹkún ẹ̀rín la fi rín ọ̀rọ̀ bójúgó lòun ọ̀lẹ́ran ọmọ ọdún 4 nínú igbó ọmọ ọdún 6 nínú igbó ọmọ ọdún 8 nínú igbó ọmọ ọdún 10 12 nínú igbó ojú ti dá ń bẹ́ẹ̀ rí wọn bí wọ́n ṣe sùn pọ́ lọ́rùn kalẹ̀ ọmọ ọlọ́mọ ń bẹ́ẹ̀ rí bọ́n ṣe kájọ́ wọn kàn dì mọ́ra wọn bẹ̀ wọn tẹ̀gbọ́n tàbúrò bẹ̀ nù Yorùbá ní bọ́rọ̀ bá bẹ́ tí ọmọ bẹ́ ọlọ́mọ ọ̀sà ọmọ tiẹ̀ sọ́dọ̀ ọmọ ìyá kì í yà Yorùbá káre lọ́hùn ń bá tún wáyé Yorùbá mo fẹ́ jẹ́ wọ́n ní bó wu ọmọ orogún kí wọ́n fúnra wọn ní wọ́jẹ́ ìbáàsì wu ọba kan kí wọ́n sọ májèlé dàkàrà ọmọ ìyá kì í yà ọmọ bàbá ní ìbàdí nínú oko ìbànújẹ́ ò ní kàn wá ntọ́sẹ̀lẹ̀ yóò ní dé sàkánì tiwa lágbára Ọlọ́run ṣùgbọ́n à ń gbọ́ròyìn fresh ìkọlù láwọn agbègbè kan lẹ̀ káàárọ̀ oòjíire ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ èyí tí mo bá wáyé ná ìwé ẹ̀bẹ̀ tí principal ilé ìwé yìí tó fi síta kò sẹ́ni tí yóò pe màmá yìí ní content creator because àwọn wọn wà nù gbó gbogbo ìgbà táwọn tó mú wọn ń gbèkún bá ti sọ pé kí wọ́n ṣe nǹkan lórí eré ni o Mr. Owólabí Israel kò ní bàjẹ́ fún yín lórí kí n mọ̀ pé lórí eré ni o kò ní kàn wá kò ní kàn bí wa o ṣùgbọ́n gbogbo tán bá ti wí gbànjógbànjó ni o kíákíá lèèyàn máa ń mú ṣe so
Like I said, ìṣẹ́jú kan péré ẹ bá ń fi share program yìí. Èmi náà kọ́ o. Ká má bàa jó àsán kan ìlú ni. Àwọn èèyàn tí ì wọlé dáadáa. Kò sí yọjà wa nìkan. Bóyá àwọn tí ò tí ì wọlé òun lọ́wọ́ wọn ó share rẹ̀ tí ó dọ́dọ̀ àwọn tí ń bẹ nípò ìjọba wa tá a fẹ́ kó dé. So ìṣẹ́jú kan péré náà ni. Ará àmọ́nà tán wọn ò lè sọ́kọ́ fọ́ọ̀mù àsùnnára. Ìsọ̀rí aláròró pẹ̀lú alájàpá wọn ò lè jọ ṣe. Àbí ṣírọ́ wá ni aláròró àti alájàpá wọn ò lè jọ ṣe kẹ́. Torí aláròró yọ nájà nínà kà. Alájàpá tó rìnrìn òru lọ́nà kìí sí. Tó rìnrìn òru nínú gbódùndùndùn bí èèyàn bá nájà nàkúnà lórí ẹ̀ yóò gbarata o lè polúwa rẹ̀ lọ́ta ajé o. Ìbádùn ṣe bẹ́ẹ̀ lẹ́yìn náà ò mórí lọ́nà òkò. Kẹ lọ rà lọ́pọ̀ kú ọ̀yọ̀kú bẹ́ẹ̀. Okay. Ẹ má bínú ẹ foríjì mi o. Torí pé òye ò ní yí àwọn èèyàn kan. Awíkóńkó ń waste time wa náà máa sọ bẹ́ẹ̀ kò dẹ̀ rí bẹ́ẹ̀. Come on ní ìṣẹ̀lẹ̀ ìwà yìí. Okay. Òpònú kan ń bí sọmọ Yorùbá náà lélẹ́yìí kò máa wí kóńkó pè ó tún ní awé kótókótó ọmọ ẹran ẹja mú jáde kúrò lọ́dọ̀ wa. Inú gbólọ̀bọ̀ ń gbé. This old man, what is your problem? Ńgbà tó ọmọ bàbá rí ò sí ń bẹ̀ olórí burúkú ẹran ọ̀gbọ́n ọmọ ọ̀ràn kíran àtòkù wa balẹ̀ jẹ́. Ẹ má rí okú wá sí kòkọ́ ni ó jèrè ẹ̀ ọ̀bọ̀ ìjèrè lẹ́yìn ọkọ̀ àwọn tó ní ẹ̀ ò ní jèrè ẹ̀. Àkàrà ìgbàyè ńjọ́ iléyàwó ní gbàyè tìrántìrán. Igúnnugún láwọ àtẹ́ká o àkàlà láwọ àtẹ́pá ẹjọ́ ogúnnugún ti tẹ́ lọ́wọ́ Olódùmarè ní ti ń tẹ́ káàkiri ayé gbogbo ọmọ tẹ́ kiri ni. Torí jẹ́jẹ́ mi mò ń ṣe tèmi ǹpẹ́ ni ọ̀yàn kọ́ mọ́ rí nǹkan jẹ́. Àjọ àwọn ọmọ tí wọ́n kó tí ń bẹ́nu ogbó ńlá ń ṣe. Shame on Governor Seyi Makinde exactly. Shame on Bola Ahmed Tinubu. Not only Seyi Makinde. Pápápá. Ẹ̀já ka lẹ́tà Mama Principal. Dialogue with them. Save our lives. Ọ̀kan nìyẹn o. Now ẹ foríjì mi o. Nígbà tí picture àwọn ọmọ yẹn jáde bí wọ́n ṣe sùn pọ̀ lọ́rù kalẹ̀ àwọn ọ̀daràn yìí tó ya fọ́tò wọn báwọn náà lélẹ́yìí sáǹtì rẹ ní tẹ́lẹ̀ fún wọn ṣá. Mo fẹ́ wò dáadáa ni o.
now nylon ni wọ́n tẹ́ sílẹ̀ eléyìí tí ó fi báàgì súkù rẹ̀ tí ìrọ̀rí wọ́n fi rọ̀rí ń bẹ̀ kálukú wọn sùn lọ. Ó jẹ́ ìbànújẹ́ àti ẹ̀dùn ọkàn fún mi láti rí píkṣọ̀ yẹn àtàárọ̀ tí mo ti rí ìkan nìyẹn ìkan náà lélẹ́yìí bí táwọn ọmọ yẹn ti jókòó àtijà wọn náà jókòó sáàrin wọn sẹ́yìn wọn sá ń wò náà ni Ọlọ́run nínú àánú ẹ̀ yọ yín nǹkan kò ní ṣe kò ní sẹ̀mí yín lágbára Ọlọ́run ó yọ yín. So security report mo kọ́ fẹ́ ka ilé yìí humanitarian concern reports emerging from Ogbomoso, Oyo State indicate that bandits responsible for the abduction of school students have allegedly released disturbing visuals showing the harsh conditions under which the victims are being held. Gẹ́gẹ́ bí principal yẹn náà ṣe sọ nìyẹn. According to the report, the kidnapped students are forced to sleep outdoors under extremely difficult and unsafe conditions, exposed to heavy rainfall, scorching sunlight, and other harsh environment elements without adequate shelter, comfort, or protection. Báwọn ọmọ yẹn ṣe wà nìyẹn o. Ilẹ̀ lábẹ́ igi náà ni wọ́n jókòó sí tí wọ́n ń sùn sí. Lára concern tèmi ni pé kí làwọn ọmọ yẹn jẹ kí ni wọ́n fún wọn jẹ ń bẹ̀ ṣé wọ́n ń dáná nu gbó yẹn fún wọn sódìdí ọjọ́ 12 àwọn ọmọ ò ní jẹun sáwọn ọmọ kékeré máa ti kékeré ní ọ̀sà àbí wọ́n mọ̀ ha bisikíìtì fún wọn kí ló ń jẹ tí wọ́n mọ̀ jẹ nu gbó yẹn. That is my own first concern. n tí ni olódì mi lára gangan nìyẹn kì í ṣe ti uniform ẹyọ kan ìkélo uniform ẹyọ kan wọ́n bá lò fún 30 days tán bá ti padà dé láyọ̀ àtàláfíà táìsàn kan kò sì ṣe wọ́n. á dúpẹ́ á fẹ̀mí ìmoore hàn sọ́lọ́run. òjò ọmọ pa wọ́n níbẹ̀ òun ọmọ pa wọ́n níbẹ̀. ìjọba Seyi Makinde ìjọba Bọ́lá Ahmed Tinubu hello sir ọmọ tí yín ò ní rírú ẹ̀ lágbára Ọlọ́run ṣùgbọ́n àwọn tí wọ́n rírú ẹ̀ yìí ẹjá káàánú ẹjá ṣàánú wọn. kí làgbẹ̀ ń ṣe lóko tí ń dòru gànjọ́ àfẹ́yí tí ó wàásù ẹgbẹ́ ẹ̀ ọjọ́ wo la fẹ́ fi pilẹ̀ wèrè hákò wo lè yóò tó sangi jẹ yóò tó sangi léyìn ọjọ́ mẹ́rin lẹ fẹ́ fi negotiate èèlò wọn béèrè lọ́yìn kí ni modality problem shared half solved báwọn olóyìnbó ṣe pé kí wọ́n béèrè lọ́yìn tẹ́ ẹ lè sọ síta sáwọn báńdí ló gbé ní condition tẹ́ ẹ fi lè sọ síta bóyá bẹ́ẹ̀ bá sọ ọ́ tàbá bá gbọ́ ẹnìkan ní méjì ó jáde àbágbára gọ́ọ̀mẹ̀ntì ò gbé nǹkan fẹ́ gbà ni àìmọye individual lójó ẹlẹ́yinjú àánú ṣùgbọ́n tí wọ́n rí nírí pé ẹlẹ́rù ní kọ́ fẹ́ individual àwọn ò rí mọ́ bá sọ̀rọ̀ bí gọ́ọ̀mẹ̀ntì wọ́n bá sọ̀rọ̀ àbí gọ́ọ̀mẹ̀ntì lẹni tí wọ́n bá sọ̀rọ̀ ń bá sọ̀rọ̀ bóyá bẹ́ẹ̀ bá sọ síta àìmọye aráàlú ni wọ́n ní omi àánú lójú wọ́n fẹ́ ní concern àwọn ọmọ yẹn ju àwọn ìyá àti bàbá tó bí wọn gan lọ because ẹni tí ń tọ́jú aláìsàn gangan láláìsàn o kì í ṣe ń tọ́wà lórí bẹ́ẹ̀dì o tí ń sọkùnrin no rárá àṣẹ ti dọ́ hospital rí sà báwọn kan ṣe ń sáré gòkè wọ́n mọ̀ sáré sọ̀kalẹ̀ wọ́n ní a lọ ṣe test kan wọ́n ní a lọ ro oògùn kan abẹ́rẹ́ kan mọ̀ ń wá lọ oògùn kan mọ̀ ń wá lọ àwọn gangan náà sick ẹni tí ń gbé ẹni tára rí ọ̀yá lọ lé ìgbọ̀nsẹ̀ lẹ́ẹ̀mẹ́wàá tí ń fa ìgbọ̀nsẹ̀ tí ń nu ìtọ̀ ń bọ̀ bá rí géńdé Ọlọ́run tó bẹ́ tó bẹ̀ nílé ìwòsàn wọn kan ní ó gba àwọn gangan láláìsàn o kì í ṣẹni tó sick gan because ẹni tó sick gan mọ̀ gbádùn yóò gbádùn àsanfẹ̀yìntì
oògùn rèé gbomi kó fi lò ó ní ó yá jẹ díẹ̀ òun kọ́ lọ́wọ́ oúnjẹ tó fẹ́ jẹ o àwọn èèyàn kan lọ ṣe wàhálà rà wá tàbí tán lọ dáná ẹ̀ ńlé tàbí tán gbé wá gbé kíní kó ń bí. àwọn èèyàn kan ìní lọ rà wá test lónìí test lọ́la yàtọ̀ sí yẹn àwọn èèyàn kan ní ń wá owó ẹ̀ o wọ́n lọ gbóko ṣe líìsì oko wọn kárẹ́ntì ń bẹ lọ́sípítù ó lé yá wọ́n lọ gbé ṣe líìsì ẹni tí ó gbé kalẹ̀ lọ́dún 2 ọdún 3 ọdún 4 ọdún 5 ọdún 6 ẹ máa wò pé bò láwé kóńkó ṣe mọ gbogbo ẹ̀ 50 ọdún sáà ní ìrírí ni. So majority wa àìnífọ̀kànbalẹ̀ tiwa gan ó fẹ́ ju tàwọn òbí lọ ṣùgbọ́n kò sí bí ọ̀rọ̀ ṣe kani lára ju ọlọ́rọ̀ lọ láéláé àwọn ọmọ yẹn wà níbi tí wọ́n ti ń jìyà ó kù díẹ̀ káàtó. All right, the situation has continued to generate widespread concern and emotional reactions among citizens as many describe the suffering and trauma being endured by these innocent children as heartbreaking and unacceptable. Unacceptable. Ọgbọ́n kí la wá rí dá sí. Concerned Nigerians are calling on relevant government authorities and security agencies to intensify rescue operations and ensure the safe and immediate return of the abducted students to their families. Negotiation náà ni àbí kó tó ni ká má sọ kejì negotiation náà ni. As the nation watches with deep concern, prayers continue for the protection, safety and safe return of all the affected children. May they return home alive, unarmed and reunited with their loved ones. Ìkànnù ìjẹta ni Children Day ẹni sẹ́ndì emotional letter sáwọn ọmọ tó wà ní ògbó yìí kò dáa kó má wà on record. Today is Children Day. The abducted Oyo State schools children and their teachers are still in the bandits camp. They have been in the abductors camp for almost 2 weeks. No clothing. Bíbọ̀ mo bá jí láàárọ̀ ẹ wẹ̀ fún ẹ fọnu fún ṣé wọ́n mú ìfọyín àtọṣẹ ìfọnu lọ ṣé wọ́n mọ̀ọ́ṣẹ ẹ̀wẹ̀ lọ ṣé wọ́n bá wọn prepare ẹ̀ síbẹ̀ kí ni wọ́n ń jẹ sẹ́ẹ̀ irú oúnjẹ wo ni wọ́n ṣe ń jẹ àákò wo ni wọ́n ń jẹ bó ni wọ́n ṣe ń jẹ sí sáwọn tó kó wọn lọ nú gbó sáwọn ó lè bọ́ sí gbòòrò láti lọ róúnjẹ àbí wọ́n ti di oúnjẹ tí wọ́n máa jẹ sẹ́yìn kí làwọn gangan jẹ tí wọn ò ṣe sọ o wọ́n ti pẹ́nu gbó o wọ́n ti mọ báwọn ológun ṣe jagun àti báwọn ológun ṣe jẹun kò sóúnjẹ àjẹyó fólógùn inú báàgì wọn ìpápánu tí ò lè bàjẹ́ ni wọn kó síbẹ̀ tọrẹ kò sójú mímu kò sẹ́ni tó lórí láyà nínú wọn tí ó sọ pé òun fẹ́ lọ gbòòrò lọ rí oúnjẹ wá ìrẹsì ní ọ̀rà ní àbámọ̀lá àti gbẹ̀gìrì ọ̀kadà ni ó gùn lọ ní àbẹ́sìn àbí mọ́tò àbẹ́ helicopter kẹ́lì mọ̀ wípé n tó jẹ́ concern wá pọ̀ gan. All right, no clothing, no shelter, no food, no joy, no happiness, no family members around them, no peace of mind. They have been exposed to danger unnecessarily. Psychologically, the abducted school children will not be in good frame of mind. Lágbára Ọlọ́run bá wa tún ọkàn wọn ṣe nígbà tán bá padà dé ṣùgbọ́n ìrírí tí ò lè tán lẹ̀ bọ̀rọ̀ ni yọ́ tán ò bọ̀ kò ní yọ́ pẹ́ gbogbo ìgbà tán bá ti rántí làyà wọn mọ̀ já ṣe ń tán fojú rí kó tó di pé wọ́n kó wọn lọ ni ṣe ń tán fojú rí lójú ọ̀nà bẹ̀ mélòó ló lè rìn nínú wọn mélòó ni wọ́n ó gbé mélòó ní í ṣe pé wọ́n máa drag wọn bí ìgbà téèyàn ń drag màlúù
because àwọn tó kó wọn ìṣèyàn ẹran ni wọ́n gbé ayé ẹran ni wọ́n ń gbé wọn ò lè mọ̀ wúlò ọmọ meanwhile àwọn náà dẹ̀ bímọ báwo wọ́n sì fẹ́ jèrè rẹ̀ o. It's okay. We cannot be happy. Yes, we can be happy. The remaining school children and their teachers are not happy. The parents and spouses of the kidnapped school children and their partners are not happy. This year edition of children should not be celebrated in order to honor the memory of the legend, Mr. Michael Oyedokun, and other teachers who were silenced and unalived by the ruthless bandit recently. I pray to get a breaking news today that they have been released in order to celebrate my Children's Day 2026. So, ìkànnù ti teacher Mr. Michael Oyedokun òun lélẹ́yìí àpilẹ̀kọ tí wọ́n mú jáde nítorí ẹ̀ lélẹ́yìí. I'm a teacher at Community High School, Aoro, Ishele community in Orire local government. That was all he could say to convince them that he was not a rich man, not a politician, not a businessman, just a mathematics teacher trying to survive in Nigeria. Lo and behold, man tí wọ́n pa yẹn kẹ́ ẹ tó mọ ń ta pàdánù ǹjẹ́ ẹ mọ bó ṣe wọ́n sí láti rí mathematics teacher. Mo rántí ìgbà kan tó jẹ́ pé ní gbogbo local government wa maths teacher ẹyọ kan péré la ní. Wọ́n máa gbé from one school to another, from one school to another, from one school to another. Bó la ṣe fẹ́ mọ mathematics? Yes, ó difficult láti rí maths teacher. Wọ́n dẹ̀ wá pa kan lọ́fẹ̀ẹ́ lófò bẹ́ẹ̀. Ó dáa o. His name was Michael Oyedokun, a teacher in Oyo State, a Sunday school teacher at Apostolic Church Ogbomoso, a husband, a father, a brother, a man who left home that morning with lesson notes in his bag, not knowing he was walking to his ọ̀run. Bandits invaded the school, abducted him and over 46 others, dragged them deep into the bush, and demanded money from people who are already struggling to eat 3 times a day. Michael reportedly kept begging them, telling them he had no money, telling them he was only a teacher. But in today's Nigeria, even being innocent is no longer enough to save you. As a lawyer, one thing that breaks my heart deeply about cases like this is that the Constitution guarantees every Nigerian the right to life and security. Yet, many children, many citizens now leave their homes every morning unsure if they will return alive. Oríṣiríṣi ọ̀nà ńlẹ̀ rúfilé mọ́ bá wàhálà ya mọ́ wá filé mọ́ já pé sá padà lé láyọ̀ àtàláfíà sá. Bí wọ́n bá lọ kóyàn léèwé tí wọ́n wá kóyàn nùlú wọ́n ń dá mọ́tò dúró wọ́n ń kóyàn sọ̀kalẹ̀. Wọ́n ń dá tírẹ̀nì dúró ọkọ̀ ojú irin wọ́n ń dá dúró wọ́n ń kóyàn ń bẹ̀ wọ́n ń kó wọn lọ nù gbò. Teachers give their all to society despite being poorly paid, overworked, and rarely remembered by the same people whose lives they helped shape. Lo and behold, bó bá jẹ́ pé báyìí ni wọ́n ṣe ń tọ́jú àwọn tíṣà, àkókò kan bẹ́ o tí ò ní sí tíṣà nílé ìwé wa mọ́ o. Wọn ò sí mọ́ náà ní ìsìn odidi school tíṣà mẹ́ta. Me can confirm that to you. In the whole primary school, tíṣà mẹ́ta. Ó wá pọ̀ tán bò mí tíṣà mẹ́rin. Ẹ̀dẹ̀ láwọn ọmọ ọmọwé
ẹ̀yin tẹ́ ẹ jó lórí wa tẹ́ ẹ jó lóṣèlú ṣébi tẹ́ ẹ bá ètò ẹ̀kọ́ rèé ṣébi tẹ́ ẹ fètò ẹ̀kọ́ sí rèé ṣé ń tẹ́ ẹ promise wa leléyìí ṣé dàgbàsókè tẹ́ fẹ́ mú bálé ayé wa rèé. tíjà 3 níléèwé kan mo mọ̀ ní o mo lè mú débẹ̀ o tíjà 4 péré níléèwé kan. That means primary 1 to 6 wọ́n máa ṣọ́fẹ̀ láàrin wọn. rúgbèsè ayé wo la wá ń gbé gbogbo owó tí wọ́n allocate fún education kí ni tí wọ́n fi ń ṣe gangan. So teacher tó kọ́ president báwo ni Tìmí Òsùkọ̀yà ṣe kọrin yìí o. àwọn tó kọ́ president nílé ìwé wọ́n kọ́ gómìnà pẹ̀lú ministers wọ́n kọ́ commissioner pẹ̀lú àwọn òṣìṣẹ́ pẹ̀lú àti gbogbo àwọn aláṣẹ pátá. àánú ṣe mí páwọn nìyà ń jẹ tí wọn kò lè dá gbọ́ bùkátà wọn. àtàyè rọ jàre tètè máa ń bọ̀ jàre wá bá wa tún lè ayé rọ tètè máa ń bọ̀ olúwa tètè dé tètè máa ń bọ̀ olúwa tètè dé ọmọ nàìjíríà ń retí rẹ bàbá tètè wá nu mi jẹ́ wa nù àwa tá ti fomi jẹ́ fún rúgbìn gbàwó la ó fayọ̀ ká education wa ti forí sánpọ́n school sáà tí ò lè sòyìnbó kí bàmá róbì ti akọ́mọ́ọ̀gì lẹ́nu ọmọ yunifásitì ríya gbà dádì as went out ìbọn rẹpẹtẹ wọ́n ti lé ìwé fún ọdún 2 àánú ṣe mí agara dá mi káwọn tíṣà má lè fọhùn nǹkan bá dáwùjọ ẹgbẹ́ wọn. àwọn tó kọ́ president nílé ìwé wọ́n kọ́ gómìnà pẹ̀lú ministers wọ́n kọ́ commissioner pẹ̀lú àwọn òṣìṣẹ́ àti gbogbo àwọn aláṣẹ pátá. àánú ṣe mí páwọn nìyà ń jẹ. Can you imagine that? tíjà lọ́kọ́ gbogbo wa o àbí ńgbà tán bí mi ni mo mọ̀ ọ́ kọ́ tí mo mọ̀ ọ́ kà. orí ọ̀fẹ́ tíjà là ń jẹ èèlò wà ní sálárì tí tíjà ń gbà. ilé tí ọba múṣẹ́ mi mọ kò ní lè jẹun yíká oṣù. lo and behold báwọn iṣẹ́ mi bá ti wà feasible tí ó fún àwọn tíjà ní èrè jùṣẹ́ tíjà tí wọ́n ń ṣe lọ. lo and behold wọ́n fi iṣẹ́ tíjà lẹ̀ wọ́n gbajúmọ̀. majority of them ò fẹ́ lọ sí college of education mọ́ wọn ò fẹ́ ṣiṣẹ́ tíṣà mọ́ tọ́ráyé àtijọ́ lẹ́ ń sọ pé èrè tíṣà ń bẹ lọ́run. iṣẹ́ tíṣà wà lucrative láwọn orílẹ̀-èdè kan. Go to South Africa especially science teacher, English teacher, mathematics teacher. Go to any country in the whole world wọ́n ń sanwó gèrègèrè fún wọn. kò dí bẹ́ẹ̀ ní Nàìjíríà o. ṣé tán bá wá fi sílẹ̀ tán bá fi sẹ́lẹ̀ ṣé lè dọ́mọ yín kọ́ ṣé mo lè dọ́mọ mi kọ́. àwọn wèrè wo ló wà nílé ìgbìmọ̀ asòfin àgbà àwọn wèrè wo ló wà ní House of Rep tí wọ́n lè increase owó táwọn ń gbà wọ́n lè increase kí làwọn nǹkan tí wọ́n tún allowances wọn wọ́n lè increase wardrobe wọ́n lè increase ká kinní kan wọn ṣùgbọ́n wọn ò lè increase owó àwọn teacher láàrin gbogbo òṣìṣẹ́ kan tí ẹ̀ tó ti teacher ṣe. All right, teachers give their all to society despite being poorly paid, overworked, and rarely remembered by the same people whose lives they helped shape. ọ̀pọ̀lọpọ̀ teacher ni wọn ò tí ì san wọn pension wọn fún wọn dísìn. I have cases wọ́n ti ń retí pension wọn lọ́dún bíi 5-7 sẹ́yìn. wọ́n máa sọ fáwọn ọmọ wọn kán bá wọn gbàdúrà kíjọba ó ti rántí àwọn. bàbá màmá yìí ti wá ń darúgbó. Yorùbá sì lẹ́mìí tó ṣẹ́gúsì tó ní jẹ ọbẹ̀ rẹ̀ ṣé wọ́n lè jẹ ọbẹ̀ ẹ̀gúsì tó wọn báyìí kí wọ́n tó lọ. sáwọn ọmọ wọn ò rí pension gbà sáwọn ọmọ wọn ló ṣiṣẹ́ rẹ̀ ni ṣé ìyàwó wọn ló ṣiṣẹ́ ẹ̀ ni. irú àwọn ìjọba àwòlá ní Nàìjíríà
kò tí ẹ̀ ṣẹ̀ṣẹ̀ sípà ṣe ń béèrè pé irú ìjọba wo la ní àmọ́rú ìjọba tá a ní. Teacher àti doctors, God bless you sir. Teacher àtàwọn doctors ní báwọn doctor tiẹ̀ ti ń rọ́gbọ́n tí wọ́n dá majority wọn ti ń jáde kúrò ní Nàìjíríà wọ́n ti ń lọ sílẹ̀ míì tí wọ́n ti tọ́jú wọn dáadáa. Bílẹ̀ yóò gbé ọ́ lọlẹ̀ míì tuntun ni ní ọmọ ìlọlá lálẹ́ bàbá rẹ ni. ẹni tí ó ṣoríire l'Amẹ́ríkà orí ibú ni ó lè kó Nàìjíríà. Ìbàdàn nílé owó fọmọ Ádámọ̀ fẹ́ni tí kádàrá rẹ̀ bá bá bẹ̀ mu. Èkó nílé owó fọmọ Ádámọ̀ fẹ́ni tí bá kádàrá rẹ̀ bá bá bẹ̀ mu. Ìbàdàn gbé ọ́ sáré ìlú Èkó ìyẹn bí kádàrá rẹ̀ bá bá bẹ̀ mu ni o. Kí la fẹ́ gbà? Bó la ṣe fẹ́ sọ̀rọ̀ ilé ayé? Now, many of us today can read, èmi náà sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan, write, calculate and speak confidently because somewhere in our lives, a teacher sacrificed comfort to teach us. It is heartbreaking to see a man who dedicated his life to educating children end up dying in such a crucial and painful way. Mà àwọn tíṣà tí mo kí jù náà àwọn tíṣà wa àwọn tí mú wa lọ́wọ́ kọ̀wé ńgbà tá a mọ̀ há kọ dáadáa tá a mọ̀ bí kọ dáadáa tá a mọ̀ bá ṣe yí sí tá a mọ̀ bá ṣe fagidí tá a mọ̀ bá ṣe kọ hí tá a mọ̀ bá ṣe kọ hef. Àwọn tíṣà wọ̀ tí àpọ́nlé ẹ̀yin tọ́lọ́ ń bá ṣẹ́gi fún ẹ̀yin tẹ́ lówó lọ́wọ́ tọ́lọ́ ń bùkún dáadáa àwọn tíṣà yẹn máa rántí wọn ẹ béèrè wọn. Yes, ọlọ́ọ̀dẹ̀ tí ìbùkún ọbí ti Dangote àbí Makinde ṣùgbọ́n yọ 10,000 20,000 jù bẹ́ẹ̀ lọ ó lè fún tíṣà ẹ má bínú o. Iṣẹ́ táwọn olùkọ́ ń ṣe kò ń ṣiṣẹ́ kékeré. I give it to them. Ipa wọn nínú ayé wa kò ń ṣe kékeré. Ẹ má jẹ́ àfọkàn sí pé ṣe owó wọn ni wọ́n ń ṣe o. Pé at least pé wọ́n róko olóko kún kí wọ́n tó gbìn pàṣẹ wọ́n ṣàríṣẹ́ tán fẹ́ ṣe tẹ́lẹ̀ fúnra lára wọn wọ́n yàn ẹ má jẹ́ àrí bẹ́ẹ̀. Ilé ayé ti kọjá bẹ́ẹ̀ sà. Ilé ayé ti kọjá bẹ́ẹ̀ mà. Àwọn wo ló wà Ministry of Health tán wà Ministry of Education kí ni wọ́n ń ṣe? Ẹnìkan kan jókòó sọ́fíìsì wọ́n dẹ̀ mọ́ fọ̀bẹ bu owó àwọn tó wà ní field tó ń mú chalk tó ń mú mákà àwọn máa gba peanut ṣé wọ́n fẹ́ dààmú ni sáwọn tó wà ministry fẹ́ dààmú ni àti Ministry of Health àti Ministry of Education sàn fẹ́ dààmú ni sàn fẹ́ pasán ni ìyàwó wọn ti jà fáwọn tíṣà gangan. Kò yẹ kí pension tíṣà kan kó dọdún kejì bó bá ṣe ń rìtáyà báyìí ẹ fún ní pension. Ẹ fún ní pension. So that is 100% truth. The most painful part, after the tears fade online, another tragedy will happen, and this one too will slowly be forgotten. I think gbàgbé already. Òkú tí kìí ṣe tẹ́ni ọjọ́ tó fọ́. Gbogbo wa dárò láàrin ọjọ́ kan ọjọ́ méjì kálukú ń jà mọ́lẹ̀ lọ, à ń jẹ̀bá wa lọ. Ṣebí kíní ó sì máa ṣàwà páńkọ̀ kan nu bí ìgbà tọmọ ló bá ń pa èkùrọ́. Táwa ń yọ ọmọ inú ẹ̀ kú. For how long? But to the family of Papa Michael, this is not just another news headline. Their entire world has changed forever. Bẹ́ẹ̀ni, nínú ìlú tán wà, gbogbo ayé mọ́lé wọn, ilé bàbá wọn. Bàbá náà wọ́n bẹ́ lórí wọn, inú ilé wọn nìyẹn. Ìyàwó wọn, àwọn ọmọ wọn. Ó ti change ìgbésí ayé wọn forever. Kí ni yó jẹ́ èrè wọn, kí ni yó jẹ́ ìpín wọn? Látọ̀dọ̀ ìjọba kìíní ìjọba kejì.
látọ̀dọ̀ àwọn ẹlẹ́yinjú àánú káàkiri. Bàbá yìí ò tí ì ní sàárè, wọn àti ìrókò ẹ̀ o. Yorùbá sì lọ́mọ wọn kú ó sàn jọmọ wọn nù lọ, bọ́mọ wọn bá kú wọn ò dojú orórì ẹ̀ ibi wọn sin sínú. Wọn á ní bọ́n ọmọ ìbádàgbà sọ fún wọn pójú orórì bàbá wọn nù. All right, a man went out to earn an honest living and never came back home alive. Kò lu jìbìtì o, kò ṣe yahoo, kò ṣe 419, iṣẹ́ tíṣà. Ẹ ń bá gba kádàrá ní ṣiṣẹ́ tíṣà. Kéyìn ojoyè pé kóun máa torí ọmọ ọlọ́mọ ṣe. Àwọn la lè sọ pé wọ́n ṣiṣẹ́ Ọlọ́run, kì í ṣe pásítọ̀ lọ́dọ̀ mi. Kì í ṣe pásítọ̀. Àwọn tíṣà ni wọ́n ṣiṣẹ́ Ọlọ́run. Ọmọ mi ọ̀tọ̀ wọ́n bá sàn dé, wọ́n wọ páńpá fún, wọ́n wọ páńpá sí fún, wọ́n dè díẹ̀ dáadáa, wọ́n bá kàtíkè sí. Ọmọ mi ò ní gbóúnjẹ wá, tíṣà ó mú nínú owó ẹ̀ yóò fi ra oúnjẹ fọ́mọ. Ẹ rí lọ́pọ̀lọpọ̀ gbà. Àwọn tíṣà máa ra oúnjẹ fún mi gbà mo wà primary 1, primary 2. I could remember vividly. Mi sì ìjà mo rántí school gbà náà. Mo ra oúnjẹ tán kí n gbẹ̀yìn dọ́ ọmọ kankan tó ń jẹ mí nù ni. Èmi ọmọ kékeré. Tíṣà gan nìkan tó ń jẹ mí fún mi. Mo kàn wò náà ni mi ìjà ń tèmi, mi ìbáyàn já láti kékeré ni. Mo kàn wò náà ni mo kàn wojú ọmọ náà mo sì ń wọlé níbi tó ń jẹ mí dà sí. Tíṣà gan ti jáde ó ní iye olóúnjẹ tó ń jẹ mí fọmọ yẹn. Iye olóúnjẹ náà wá tó ń jẹ gòó náà gbowó lọ mi mọ́. Gbowó lọ tíṣà náà mọ́. Experience tó. So, I am deeply heartbroken about this. Rest well, Pa Michael. May God save our families. All right. Ẹ jẹ́ mú lẹ́tà principal gangan wa pàápàá. Dialogue with them. Save our lives. Kidnapped Oyo principal begs Tinubu, Makinde, the abducted principal of community high school, Auru Ishele in Orire, local government area of Oyo State, Rachel Alamu, has appealed to President Bola Ahmed Tinubu and Governor Seyi Makinde to negotiate with her captors to secure the release of victims still being held in captivity. Alamu was abducted alongside staff members and students on May 15 after armed men attacked 3 schools in the Ahoro, Ishele, and Yawota area of Orire in Ogbomoso. The attackers, who arrived on motorcycles, reportedly kidnapped dozens of pupils, students, and teachers from community high school, early primary school, Ishele, and Yawota Baptist Nursery and Primary School. During the attack, the government Payin and assistant headmaster, identified as Adesina and the commercial motorcyclist. Governor Makinde had earlier confirmed that 7 teachers were abducted during the raid, while one of them, Michael Oyedokun, was later Payin in captivity. A video that surfaced days later allegedly showed Oyedokun being Belori after being Demagi, sparking outrage and renewed fears over the safety of the remaining hostages. In 2 videos shared on Instagram on Friday, Alamu pleaded with both federal and state governors not to attempt a forceful rescue operation. Ndogbe gangan nu. Gbogbo àwọn security agents, we are working on it. We are on it. The surveillance kìíní no. Ẹgbẹ́ surveillance kìíní kan tí o. Nígbà tó rí yín ti dàrú, tó rí yín burú bí eégún tí ń léwèrè. Tẹ́ẹ̀ ti lè prevent ẹ̀
ẹ má fẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ sí danger. ńlọ́jẹ́ kan sọ pé káwọn woman yẹn ṣe fídíò jáde bí any attempt báyìí o tí ó mú àwọn tí ó pa àwọn tàbí tí ó mú àwọn ọ̀kọ́ gbẹ̀mí gbogbo yín ná. ṣe é sọ fún ẹ o kí wọ́n má lágídí pẹ̀lú wa o. n tá a fẹ́ ni pé n tá a béèrè ni kí wọ́n fún wa ká sì yọ̀ǹda yín láyọ̀ àtàláfíà kẹ́ ẹ máa lọ. ẹ jẹ́ kí gọ́vnà Makinde kó swallow pride ẹ̀ kí Bọ́lá Ahmed Tinubu swallow pride ẹ̀. They've all failed us. Tinubu fèèlì wa, Makinde fèèlì wa, gbogbo àwọn olórí burúkú gómìnà fèèlì wa, gbogbo àwọn tí ń bẹ nípò ìjọba fèèlì wa. Gbogbo ń tẹ́lẹ̀ yàn pátápátá ni ọ̀wọ́ọ̀kì ń bẹ lé ní forest guard kí làwọn ń ṣe. Ògèdè yúnífọ́ọ̀mù àwọn ọlọ́kadà tí ń kọjá lọ lórí burúkú gbogbo wọn máa ń dá lọ́nà. Ọlọ́pàá tẹ́ fi sẹ́nu iṣẹ́ àwọn ọlọ́kadà ni wọ́n tẹ̀ bàtì 200 naira 100 naira. Gbogbo ẹ̀dá tí ń gbowó iṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tí òṣìṣẹ́ tí ń gbowó ẹ̀ wọn ò ní fi jèrè. Bí wọ́n fi kọ́lé yóò wó tàbí kó jóná. tí ìyá fi ń jà àwọn ọmọ ọlọ́mọ báyìí o gbogbo security agent tí ń gbàbọ̀dì pátá wọn ò bògùn lọ. Gbogbo àwọn tí ń ṣòwò fún pé ọ̀nà bí là ń gbà bọ̀ o nǹkan ẹ̀dènà dè wọ́n bí tó jẹ́ security agencies. Gbogbo wọn pátá lọ́lọ́run fi dínà ọ̀nà Ọlọ́run fi di ogun. Kí ló dé? Ilẹ̀ tí ń sàn fún wàrà fún oyin ẹ̀ ò kán sí alẹ́nu wàrà rẹ̀ ọ̀sán sí alẹ́nu. Èèyàn péréte ní ń jẹ gbogbo mòdòmódò tó yẹ kí gbogbo wọ́n jẹ. Ọlọ́run ní jẹ́ sọmọ nu torí kò sí ń tọ́ka àwọn ọmọ o bọ́ ẹ̀ ní jèrè ayé. Àti ráwọn irú yín tí wọ́n lọ abroad tí wọn ò lè padà mọ́ bẹ́yìn náà ṣe hánu tàbí kẹ́ ẹ kú sọ̀hún kí wọ́n gbókùn yín wá tàbí kán sín síbẹ̀ kò sí ń tọ́sà àwọn ọmọ yín because àwọn ọmọ yín ọ̀ràn yín. So, according to her, the kidnappers are threatening to kill another captive following recent security operations aimed at rescuing them. Ṣé ti gbọ́rọ̀ báyìí? Ǹtí ìkàdé bẹ̀tẹ̀ tẹ́lẹ̀ o. Wọ́n ní tẹ́ bá tó push àwọn sí àwọn ó tó pa kan. Ẹ lérò pé àwọn ọmọ kéékèèké yẹn lè sùn. Kí ni ìtumọ̀ bí tán wà fáwọn ọmọ ọdún méjì? Wọ́n fọkàn sí pé àwọn lọ léńjọ́ kan ọmọ ọdún 4 ọmọ ọdún 6 kí lọ́kàn wọn. Àtúnrẹ́lẹ̀ tí ó tún sunkún ebi nínú wọn èmi ń gbé mi o mi ò jẹun o kí ni mo fẹ́ jẹ o ebi ń pa mí o tí ó tún máa ṣe yẹn táwọn tí sọ̀rọ̀ pé dákẹ́ lọ́kàn wọn. Ṣùgbọ́n àwọn tó jẹ́ tíṣà tó ti dàgbà tán mọ tí wọ́n ń pè ní kú àti ìjìyà wọ́n wà nínú ìrònú àti páyín kékeré oorun ò ní kojú wọn tí lè fi mọ́ wọ́n mọ̀ yájúlẹ̀ kànràmọ̀ báyìí ni. So ẹ má lu agídí tí ò ní di kankan o táwọn ọmọ yín bá ń bẹ̀ẹ̀bẹ̀ ní ẹ lu agídí tẹ́ lọ́mọ tẹ́ fẹ́ fi ṣe ètùtù àwọn eléyìí ìṣẹ̀rẹ̀ ètùtù o àti ìyá àti bàbá wọn ń retí wọn lé ọkọ àtàwọn ìyàwó àwọn èèyàn wọ̀nyí náà ń retí wọn. Àwọn tí ń bẹ ìjọba ní gọ́ọ̀tù wọ́n dẹ̀ ń sunrun àsùn bí ẹni pé nǹkan kan ò ṣẹlẹ̀. Àwọn ilé kan ti wà nínú ìpayín kékeré láti May 15. Báwọn ẹbí wọn bá ń rìn láàrin ìlú òkùtù wọn ní rìn ẹ̀mí ò sí ń bẹ̀ mọ́. Àsan pé èèyàn wọn wà ń gbèkùn àsan pé wọ́n ti pẹ́ nìkan ta ló tún wá mẹni tí ó kàn ìrònú ọba wọn. She said and I quote, "Please, I am here again to beg the government, President Bola Tinubu and Governor Seyi Makinde to help us and dialogue with these people. They should not use force," she said. And I quote, "In fact, the force they used yesterday has caused us so much pain. It has added to our problem." Ndogbe mi wá nù o.
because gbogbo bí nǹkan ṣe ń lọ gbùrùgbùrù láàrin inú igbó làwọn náà ń gbọ́. àwọn nìyá rẹ̀ wá ń jẹ́, àwọn yẹn máa discipline wọn, wọ́n fìyà jẹ wọn, wọ́n á tọ́jọ́ wọn nítorí yín náà ṣe ń lé wa káàkiri báyìí o. So gbogbo surveillance team pátápátá advice ni o. I am not in position to direct you or to tell you what to do, but I can advise you. Because we the masses are the receiving ends. Àwa ní kíní yẹn kàn kọ̀ọ̀kan yín, ìwọ̀nba péréte lọ́kàn yín. So gbogbo surveillance team nǹkankan ẹ pé kán jáde. Seyi Tinubu went to Ojúde Ọba today because he doesn't nbo ni so ti bímọ ni ṣé lẹ́yìn ó ti bímọ. Tó bá jẹ́ nọ́ọ̀tì ló ti ṣẹlẹ̀ yóò ti kówó rọ̀gùnrọ̀gùn lọ bí ó lè fún 500 million. Wọ́n dẹ̀ sin Mr. Adéṣiyàn àrégún tí ń jà tí àjíkẹ́ ẹnìkankan láti ilé ìjọba. Wọ́n fi Sienna bóyá 2004 model àbí nǹkan náà fi gbókú ẹ̀ wá. Tó bí ìgbà táwọn ọmọdé bá ń tẹ bèbí. Ẹni tó yẹ kó jẹ́ pé ambulance hospital ìjọba ńlá ló yẹ kó gbé wá. Kí flag Nàìjíríà kó wà lórí pósí ẹ̀. Torí pé failure tí ló ṣekú pa. All right. The force they used yesterday has caused us so much pain. It has added to our problem. In fact, one of us has been picked, and they said they will pay him because the government tried to help us by force. We want you to call them and dialogue with them so that our lives will be saved. Today is the 27th of May, 2026. It has been about 13 days since we were picked from work. Until now, we are still in the bush. She said, we are begging you, President Tinubu, Governor Seyi, and all other well-meaning Nigerians to please help us. I am calling on ANCOPS and NUT to help us talk to them. Àwọn ẹgbẹ́ iléèwé àtẹgbẹ́ àwọn olùkọ́ ni wọ́n tún bẹ̀ yẹn o. So she stressed that peaceful negotiation remained the best option for securing their release. She said, and I quote, "You don't need force. All you have to do is negotiate with them and release us. We are in the cold, under the sun and rain." Àmọ́ bẹ́ẹ̀, à ń sọ bẹ́ẹ̀. Olórí burúkú wọn ò gbọ́ ni. Torí pọ̀ mẹ́ran ni wọ́n. Wọn ò ní human feelings. Ipò míì tó lórí burúkú wọn tún fẹ́ dù ńlọ wà lórí ẹ̀mí wọn. Bí wọ́n ṣe wọlé ẹ̀kejì, wọlé ẹ̀kẹta, ńlọ lórí burúkú wọn ń bá káàkiri. Ntí wọ́n lè sacrifice fẹ́mi wa wọn ò ní, wọn ò mọ̀. Because èmi ọmọ tó jẹ́ kí negotiation yìí máa take time. Tẹ́ bá fẹ́ lo force, ẹ jẹ́ ká kọ́kọ́ gba àwọn ọmọ yẹn jáde. Ẹ jẹ́ kán káwọn ọmọ tí yín ká wá bẹ̀rẹ̀ sí lo force. Ìgbà yẹn ni force wúlò kìí ṣe nísìn. The children and all of us are here. Please, we are begging you, don't let them waste our lives. They are getting impatient and frustrated. They are getting impatient and frustrated. And of the time, okay, kò jù bá náà lọ, picture wọn ló tún wà ń bí. Appeal ni o, sí ẹ̀yin tẹ́ wà nípò ìjọba. Ẹ fẹ́ kí ti yín ọ̀tá àbí? Ẹ fẹ́ káyé yín ó bàjẹ́, ẹ̀dẹ̀ fẹ́ kọ́ lọ́wọ́ fìyà jẹ. Ẹ wọ́n náà àbáyọ, jẹ́ káwọn ọmọ yìí kó ń bí tán wà. Problem tàwọn ọmọ yìí kọ́ o, problem ti yín ni o. Yeah. You are all failure. You failed woefully.
In everything. In basic amenities, you failed. Health sector, you failed. Education, you failed. Power, electricity, you failed. So what else? Well, Àkàndá ọ̀rọ̀ Awíkonko. Lágbára Ọlọ́run wà ń bẹ̀. Àjàó ọ̀rọ̀ Awíkonko á sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bá ńlá bàbá Ọlọ́run ṣe. Èmi wá appeal ni o. Èmi náà wá appeal ni o. Wípé gbogbo ẹ̀yin tẹ́ láǹfààní àti máa wo ètò yìí, ẹ bá mi pín. Bóyá yóò dọ́dọ̀ àwọn tá ń bá wí. Àrà ó lè ta wọ́n. Bóyá wọn ó lè kanra sí mi pé olórí burúkú ọmọ ìwò ní ṣépè fún wa, bó tiẹ̀ ṣe ń ṣépè fún wa. Kò ní dáa fún yín, kò ní yẹ ẹni gbádùn. Ọba ìjèrè lẹ́yìn ọkọ ẹni jèrè tìrantìran. Bẹ́ẹ̀ sì kó wa sínú wàhálà yìí. A béèrè owó lọ́wọ́ yín pé kẹ́ ẹ fún wa lówó. A jẹ́ǹjẹ́ mẹ́ta lójúmọ́, n ò tiẹ̀ jẹ́ rí. Yes sir, yes ma, mi ò jẹ́ǹjẹ́ mẹ́ta rí. Tí n bá jẹ bóyá àgbà mo wà kékeré ṣá. Títí dòní mi jẹ́ǹjẹ́ mẹ́ta rí ṣá. Ẹ̀ẹ̀mejì. Kí n tó jẹ tàárọ̀ aago kan aago méjì ó ti lù, ó sì tún dalẹ́. So a béèrè oúnjẹ mẹ́ta, kí la fẹ́ fi ṣe? Sọmọ alára tẹ́lẹ̀. So àwọn ọmọ ẹ wà nínú òtútù, wọn wà nínú oòrùn. Uniform kan ṣoṣo ní ń bẹ lọ́rùn wọn o. Ẹ fi ṣírò ara yín o. Ìfọ̀rọ̀rora níwo ni o. Díáfáláṣọ òbóra kan ṣoṣo ta ni ó fi ṣe sàárà. Ẹ kọ́kọ́ rò ó bí ẹni pọ́mọ yín ni. Ẹ fìlẹ̀ ẹ̀. Bó ṣe rí lára mi ẹ lè fìlẹ̀. Bó ṣe rí lára majority wa ẹ lè fìlẹ̀. Ọ̀ǹtì tẹ́ bá tó ṣe báyẹn ńlá tó máa mọ nǹkan tá à ń sọ ń pa ẹ̀. Nísìn majority lè mọ̀ wò pé ariwo bọ̀bọ̀ yìí ti pọ̀ jù járe. Ariwo bọ̀bọ̀ yìí ti pọ̀ jù. But I think I have a fighter information. Let's go. Ṣé mo gbà? God bless you sir. Ẹ ra sticker fún mi. Ẹni mọ̀ bànújẹ́ ẹni mọ̀ sí lágbára Ọlọ́run. Let's go. God bless you sir. God bless you ma. Mọ̀ bóyá ọkùnrin ní bóyá obìnrin ní. Ṣùgbọ́n ẹni náà kan tẹ́kẹ́ tó rí kan. Thank you sir. So kó tó di pé wọ́n mọ̀ lọ ẹ mọ́ gbàgbé o. Serious buyer tẹ́ ní ìdí car tó dáa gan. Mo ní mẹ́ta lọ́wọ́ tí mo fẹ́ tà. Mo ní Benz. Mo ní Lexus. Mo dẹ̀ ní Toyota Corolla 2016 model. Lexus RS350 2018 model. Serious buyer 45 million naira. Ó ju owó ẹ̀ lọ o. So Toyota Corolla yẹn 14 million. Benz C300 18 million. Kọlọ ńlẹ̀ kó dowó ni. Kọlọ ńlẹ̀ kó dowó. Price yẹn lè bá lórí igbá ó certain. So any interest ẹ fẹ́ wò ó ẹ fẹ́ rà á ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp +23